àgbà ní bó bá tójọ́ méjì mẹ́ta tá a ti ríra ẹni ẹ kú àti báyìí là á kíra wa. Mo kí yín ẹ kú ilé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ọwọ́jà fọ́nrán yìí tó dé. Ṣé àlàáfíà òun ni mo bá yín? Ẹ kú ọjọ́ mẹ́ta. Kódà ó wù mí láti jẹ́ pé ká máa ríra wa ní gbogbo ìgbà lóòrèkóòrè, ṣùgbọ́n ó wù mí ká jẹran pẹ́ lẹ́nu. Ó ń fa fún òun ni ò jẹ́. Ẹ kú lélẹ̀ẹ̀kan sí i. Èmi náà ni ọmọ yín, ọba ni mí yín kónkóló Olótúndé yìí o. Nígbà tí a pàdé bíi oṣù mélòó kan sẹ́yìn, a mú ìwé atótó arére tí olóògbé Ọládẹ̀jọ Òkédìjí kọ. A mú wá sí ojú ìwòran yín àti sí fún ìgbádùn yín. Báyìí ìwé àgbàlagbà kan tí bàbá wa olóyè Ọládẹ̀jọ Òkédìjí kọ, òun ni a mú wá báyìí. Ó dá mi lójú wípé gbogbo wa òun la gbádùn ìwé atótó arére. A rí bí Àlàbá bó ṣe lo ìgbésí ayé rẹ̀. Ní báyìí àwa bọ́ sí orí ìtàn Lápàdé. Ta ló fẹ́ gbọ́ ìtàn Lápàdé? Ta ni Lápàdé? Kí ló ṣẹlẹ̀ sí Lápàdé? Irú àwọn àdojúkọ, ìpèníjà wo òun ni Lápàdé dojúkọ nínú ìgbésí ayé rẹ̀? Gbogbo wa la mọ̀ ń pé ìwé tí bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkédìjí sábà máa ń dá lórí ọ̀ràn dídá àti bí wọ́n ṣe máa ń mú ọ̀daràn àti bí wọ́n ṣe ń ṣe ìdájọ́ rẹ̀. Nínú ìwé yìí náà, a ó rí bí Lápàdé tó ṣe jẹ́ akíkanjú èèyàn tí kò fẹ́ ìyànjẹ, tí kò fẹ́ ìwà wọ̀bìà, ìwà olè, ìwà burúkú tó lòdì sí pátápátá. Gbọ́ngbọ́n yóò tún kàn sí i. A ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀, tájọ bẹ̀rẹ̀ báyìí, òun náà látùnjọ rí òpin ìwé yìí. Ẹ máa bá mi kà lọ. Orí kìíní, ojú àánú ti fọ́. Ó pẹ́ tí Lápàdé ti jí. Ó ti rorín, ó sì ti wẹ̀. Ó wá jókòó, ó sì fẹ̀yìntì lórí àga aláṣọ kan ní pálọ̀ rẹ̀. Tímùtímù aláwọ̀ kan tí àwọn oníṣọ̀nà fi àwòrán oríṣiríṣi dára sí lára wà níwájú rẹ̀. Ó gbé ẹsẹ̀ méjèèjì lé, ó dijú, ó lọ́ aṣọ àrán aláràbarà kan báyìí mọ́dìí. Kò wẹ̀wù, bẹ́ẹ̀ ni kò bọ́ ṣòkòtò. Ọjọ́ tí a bá sọnù, gágágá lára ẹni yá. Ó ń jobì, ó mu sìgá rẹ̀ láì yájú. A kì í taná mọ́ ọ̀nà ọ̀fun. Kò yà sí ìwé ìròyìn gbogbo tí ó wà lórí tábìlì nítòsí ọ̀dọ̀ rẹ̀. Kò fọkàn sí rédíò tí ń ké tantan lára ògiri. Ó ṣàǹfà èéfín sìgá sátàrí. Bó bá yọ ọ́ nímú, a tún tú jáde lẹ́nu. Bẹ́ẹ̀ ló ń jobì wúyánwúyán lẹ́nu bí ẹni jẹṣu. Ṣùgbọ́n kò yájú. Ẹnìkan wọlé dé. Lápàdé rò pé ẹni tí òun rán lọ́kà ni. Ó yájú, ó sì rí pé Tàfá ni. Ó tún pajúdé nítorí ebi kì í wọnú kí ọ̀rọ̀ mìíràn tún wọ̀ ọ́. Tàfá dé iwájú rẹ̀, ó sì fẹsẹ̀ janlẹ̀ gbù. Ó sì fi gìgísẹ̀ méjèèjì lu ara wọn gidigidi. Ó sì bẹ̀rí bí ọlọ́pàá. Ó ní, "Ẹ káàárọ̀ sà, mo ti jí." Pírí lológo ń jí. Ẹnìkan kì í bá ọ̀kùnrùn ẹyẹ lórí ìtẹ́. Mo sì jíire pẹ̀lú. Èmi Tàfá Ìgìrìpá ọmọ Ọláwálé, Àjàó Àró ọmọ Òkè Olú Òkun. Mo jayé, ayé sì fẹ́rẹ̀ lù mọ́ mi lẹ́nu. Sọ̀mọ̀rí kì í gùngbá, ẹni tó máyé jẹ kì í gàgbọ́n. Jayéjayé lèmi ní tèmi. Mo mọwọ́ wẹ̀ ni mo ṣe ń bá àgbà jẹun. Ènìyàn pàtàkì ni mí, ènìyàn àtàtà ni mí. Mo ti lọ wájú, ẹni ńlá ní síjìbò mí. Ọ̀tá kò rí mi gbéṣe. Àṣàwògbín kọ́rọ́, ìkarahun kò jẹ́ kó rí òun fi ṣe. Àgùntàn wa lápàtà bíi kókú. Àwòmọ́jú lẹ́kùn wo ẹyẹ òkè. Ìwò tá à ń wà parò bíi káfídálá. Orí ẹyẹ ni kò pẹyẹ. Èmi rèé, èmi Àjàó Àró. Ayájímọ̀ gìrìrì. Èmi ajámọláyà bíi àìlówólọ́wọ́. Ajámọláyà bíi okùn ṣòkòtò tó já láwùjọ. Ìtìjú ò tó tìjú. Ara Lápàdé kò gbà mọ́. Ó yájú, ó ní, "Áwù Tàfá,
ṣé bí ẹlòmíràn là á jẹ́ kó kí ni ó sì wá ń dá ara rẹ̀ kì? O ò gbọ́ bí wọ́n ti wí pé a kì í pe ara ẹni ní mísítà, ẹlòmíràn ní pè ní bẹ́ẹ̀. Lápàdé tún dijú, ó rẹ́rìn-ín músẹ́. Tàfá ní, ẹ gáfárà fún mi, ọ̀gá mi, mò ń bọ̀ ná. Inú mi ló dùn débẹ̀ tìgbéraga kọ́. Ta ni ìbá máa kí mi o jàre, bí mo bá yà máa kí ara mi bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá dákẹ́, tára rẹ̀ á bá dákẹ́. Tó dífá fún baálé ilé òkè ọ̀hún tí máa ń sọ̀rọ̀ kí ara rẹ̀ bó bá ń ròde. Eléyìí pa Lápàdé lẹ́rìn-ín, ó sì rẹ́rìn-ín kéékèèké. Tàfá tún ní, kí ni mo tún gbé tí mò ń gbin? Kí ló ń fò mí láyà? Rédíò kúkú ti morin rẹ̀ kọ. A ní, méèfàyà ọba, méèfẹ́ tìjòyè, òun á gbé mi dókè odò, á ṣòro o. Lápàdé ní, bẹ́ẹ̀ ni, káṣà má rogun àfọwọ́fà ṣá. Tàfá ní, àfọwọ́fà bẹ́ẹ̀ ti pè é. Ohun méjì péré lèmi mọ̀ tí wọ́n ń fọwọ́ fà. Èkíní ni ọmọlanke, èkejì sì ni tẹ̀sìbíyù. Ọlọ́run kò jẹ́ kí ọ̀kankan rẹ̀ kàn mí lọ́wọ́ rí. Èmi kì í gbé ẹrù aláfọwọ́fà. Lápàdé tún rẹ́rìn-ín, dídì náà ló dijú síbẹ̀. Inú rẹ̀ sì dùn pé Tàfá ń dá òun lára yá láàárọ̀ kùtùkùtù yìí. Nígbà tó ṣe, ó ní, ó dára Tàfá, ó tó, ó ti tó, ó tó gẹ́ẹ́, máa lọ. Ọ̀rọ̀ rẹ kankan àárọ̀ yìí kò mọ́yán lórí. Ó jọ ń pé aláwàdà kan ló jírí láàárọ̀ yìí. Èyí tó ṣe yẹn náà ti tó, wá máa lọ. Inú bí Tàfá, ó sì jáde. Lápàdé yajú, ó dìde nílẹ̀, ó wọ yàrá lọ. Ó gbé ìgò ọtí líle kan jáde ní yàrá pẹ̀lú ife ríbíntì kan báyìí tí kò ju àtàǹpàkò ènìyàn lọ. Ó tọ́ ọtí sínú ife náà, ó yiri rẹ̀ wò, ó sì dá gẹ̀rẹ̀gẹ̀ sẹ́nu. Ọtí náà mú ju aró lọ, ó jó lẹ́nu ṣàì, ó ṣàlá gàràgà sísàlẹ̀ ọ̀nà ọ̀fun rẹ̀. Ó ń lọ wọ́ọ́rọ́wọ́ nínú ikùn rẹ̀ lọ́hùn-ún, kó máa dúró de àmàlà nísàlẹ̀ lọ́hùn-ún. Asáré tètè kò ní kọjá ilé, bẹ́ẹ̀ ni arìngbẹ̀rẹ̀ kò ní sùn sọ́nà. Lápàdé nawọ́ mú ọ̀kan nínú àwọn ìwé ìròyìn orí tábìlì, ó sì bẹ̀rẹ̀ sí kà á. Kò sí nǹkan tuntun kankan níbẹ̀ tààrà, a fi ìròyìn àwọn ọlọ́ṣà lásán. Káṣà sọ pé òun nìkan ló gba gbogbo ìwé ìròyìn náà láti iwájú dé ẹ̀yìn. Òní nìkan sì kọ́, bẹ́ẹ̀ ló kúkú ti ń rí láti bí oṣù 6 sẹ́yìn. Kò lè jọ ẹnìkankan lójúmọ́, kò sì wu ènìyàn kà. Àwọn ọlọ́ṣà náà ń fọ́fe gbáà, wọ́n ń dábìrà, wọ́n ń dáná lọ́sàn-án, wọ́n ń dáná lóru. Nígbà mìíràn, wọ́n á tilẹ̀ máa kọ̀wé sí onílé pé àwọn ń bọ̀ wá jà lólè ní ọjọ́ báyìí báyìí, kó máa múra sílẹ̀ de àwọn. Bí ènìyàn pé 40 tí wọ́n jọ ń lọ lọ́nà, olè lè dá wọn lọ́nà. Ká má ṣẹ̀ṣẹ̀ sọ ìgbà tí ènìyàn bá dárìn. Bí wọ́n ti ń fọ́lé ni wọ́n so pàpá, bí wọ́n ti ń kó ṣọ́ọ̀ṣì ni wọ́n ń kó mọ́sálásí. Wọ́n kẹ́rù ní ilé adájọ́ kóòtù, wọ́n wọ ààfin ọba jáde. Tilé ìwé ni pẹ̀lú, kò sí èyí tó fì wọ́n lọ́wọ́ níbẹ̀. Àti ṣọ́ọ̀bù àti ilé ọtí, kò sí ibi tí wọn kì í ti rúnlẹ̀. Wọ́n ń jí aṣọ kó, wọ́n gbé góòlù onígóòlù, wọ́n ń já rédíò lọ, wọ́n ń kó àwo nílé, wọ́n ń ká kòkó oníkòkó lóko, wọ́n ń ká bí olóbì, wọ́n ń wa iṣu oníṣu, wọ́n ń ya àgbàdo alágbàdo, wọ́n ń ré ata aláta. Gbogbo rẹ̀ ló ń jáde nínú ìwé ìròyìn àti lórí rédíò, ṣùgbọ́n ọ̀rọ̀ wọn kò jọ ẹnikẹ́ni lójúmọ́. Ẹni tó bá kàn kó sun ìwọ̀n ẹkún tó bá lè sun, kó jẹ́ káráyé mí ni. Ohun tí ènìyàn bá ń fi ojú rẹ̀ rí nìkan ni tirẹ̀, nítorí pé kò lè sọ ohun tó ti ṣẹlẹ̀ sí ohun tó wà lọ́nà jíjìn. Ẹni tó bá re àjò kó yára mọ́kàn kúrò nínú ohun tó fi sílẹ̀ nílé ni. Àti apẹ àti àdògán, ìjẹ olè ní gbogbo. Ká fi ẹran ọ̀sìn sílẹ̀ sí orí ìso, ká má padà bá a níbẹ̀ mọ́, olè ní jẹ́ bẹ́ẹ̀. Nítorí iná tí kò láwo kò lè gun òkè odò. Bí ènìyàn wọ aṣọ dáradára sọ́rùn, kó máa gbàdúrà ni pé kí Ọlọ́run jẹ́ kí òun wọ̀ padà délé láì pàdé olè lọ́nà, nítorí olè lè bọ́ ọ. Tímọ́tímọ́ ni wọ́n rìn pẹ̀lú ìfura ni gbogbo ènìyàn rìn nítòsí báǹkì, nítorí kò sí ẹni tó lè sọ ìgbà tí àwọn olè lè fẹ́ fọ́ báǹkì lọ́sàn-án gangan, tí ọta ìbọn yóò máa fò bíi ọfà láàrin ọjà. Kò ṣáà sí ẹni tó fẹ́ kí ọta ìbọn ba òun. Ọ̀rọ̀ náà kàn mọ̀mọ̀ gbáà láàrin ìlú ọlọ́ba. Ó wá sọyè sí ìgbà tí òun fúnra òun kò tíì fi iṣẹ́ ọlọ́pàá sílẹ̀.
ọjọ́ ṣáà ni ọjọ́ wọ̀nyẹn, ìgbà kì í lọ bí òréré bí ìrèké ní gbogbo ìlú ń dùn yìnyín nígbà yẹn tí gbogbo ayé ń gbádùn, tí ọkàn gbogbo ayé balẹ̀ bí ọkàn tòlótòló, ìlú tòrò bí omi àmù. Kì í ṣe pé kò kúkú sí arúfin pàápàá, ṣùgbọ́n kí wọ́n tó rú fínfín, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ wọ́n sínkún. Ṣé ikú bàbá òun ló sọ ọ́ di ọ̀ranyàn fún òun láti máa lọ gbé lóko tí olè wá di ológòmùgòmù sí ìlú lọ́rùn? Bẹ́ẹ̀ ni àwọn kan tún pe ara wọn ní ọlọ́pàá ní ìlú, wọ́n sì ń gba owó oṣù. Àwọn ọlọ́pàá ọ̀hún a sì wá fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọn a máa pa làpálàpá, wọ́n á fi ìgárá ọlọ́ṣà tó ń fìtínà ìlú sílẹ̀, wọ́n á máa lé ẹni tó fi kẹ̀kẹ́ gbé ènìyàn káàkiri. Lápàdé pòṣé, ó minú, ó wá ronú pé kí ló tilẹ̀ kan òun níbẹ̀, kí ló kan Bádárù nínú ọ̀rọ̀ eégún. Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni là á gbọ́. Èyí tí òun gbà kan rí nítòsí Ìkìrèkú níjọ́sí, kí ni àwọn ọlọ́pàá fi san padà fún òun? Ṣé bí Ọlọ́run ló yọ òun tí òun kò fi wẹ̀wọ̀n sí i? Abánimádìẹ tí ń fi orúnkún bó. Àwọn ọlọ́pàá sọ òun di abàlújẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tí kò yẹ kó gun òun lọ́wọ́, gun òun lẹ́sẹ̀. Bí a bá bú ènìyàn ní abẹnuyànyàn, ó sì yẹ kí olúwa rẹ̀ pa ẹnu rẹ̀ mọ́. Kí ni tòun ti jẹ́ tí òun tún fi bẹ̀rẹ̀ sí mú fílẹ̀ lórí ọ̀rọ̀ àwọn olè? Òun fẹ́ sọ ara òun di ẹni tí wọ́n fẹ́ sun jẹ, tí òun fi epo para tó sì lọ jókòó sí ẹ̀yìn àrò nìyẹn. Bí àwọn ọlọ́pàá mọ̀ ọ́ ṣe ò déédé, bí wọn kò mọ̀ ọ́ ṣe déédé, ṣé ẹlẹ́nu rírí ló ṣà ní àmúyá rẹ̀? Kí àwọn ọlọ́pàá òde òní máa ṣe ohun tí wọ́n bá rò pé ó tọ́. Bó ti wù ní là á ṣèmọ̀lé ẹni. Bí o fẹ́, o fi itan ẹlẹ́dẹ̀ jẹ sàárì. Àkókò àwọn ọlọ́pàá ìsinsìnyí ni wọ́n wà yìí ní tiwọn, ayọ́nusọ ní tòun. Ohun tá a bá jù lọ, a kì í ṣe é. Lápàdé fi ara rẹ̀ rẹ́rìn-ín. Ó rí i pé inú ti yára ń bí òun nìyẹn. Ó mọ̀ pé bí òun kò bá tètè padà sóko, òun kò lè pẹ́ tọrùn bọ ìjàngbọ̀n lórí ọ̀rọ̀ àwọn olè wọ̀nyí, nítorí ojú òun kò lè máa wo rédèrèdè kí òun dákẹ́. Kí olè máa gbèrú, kí òun náà máa wò wọ́n láì fọhùn, kò lè rọgbọ. Bẹ́ẹ̀ òun kò ní lè já kànkàn bọtí kóun lóun ò gbọ́. Bí etí kò bá gbọ́ yìnkìn, inú kì í bàjẹ́, àròkàn náà sì ní mú ẹkún àsùndá wá. Oko ló gbọ́dọ̀ yára gba òun nítẹ̀ẹ́. Tàfá wọlé wá lójijì. Lápàdé ní, wò ó Tàfá, èmi fẹ́ gbọ̀nà oko lọ lónìí o. Mo ti ń di òdebodè fọkọ́ pamọ́ lọ. Awọ̀nà oko sàkún má lọ. Kí n máa jàmàlà tán kí n kọrí da ọ̀nà oko ni. Ó tó gẹ́ẹ́. Tàfá ń kọrin wípé ó fagbada yan tán, ó kọrí sóko. Ó wá ní, ọ̀gá, ìjọ́ wo lẹ dé náà? Ìgboro hun yín lára ni, àbí wọ́n sì ń lé yín nílùú ni? Ṣebí bí ilé bá dàbí oko, tí oko bá sì dàbí ilé, ọ̀kan là fọwọ́ mú níbẹ̀ ni. Àbí ìjẹta yìí náà kọ́ lẹ dé? Oko kẹ̀. Lápàdé ní, èyí tí mo ti ṣe nílé yẹn náà ní í jòun. Iṣẹ́ lògùn ìṣẹ́, ìdí iṣẹ́ ni la sì mọni lọ́lẹ. Àwọn Tàfá ní, ó dára o, ẹ ti wá fẹ́ ṣe mí sí o jàre. Oko bo ni kémi ó kọrí sí? Ẹ kúkú ti mọ̀ mí tán pé n ò lóko, n ò lọ́nà, n ò mokoro, n ò mọ̀nà yẹ̀. Òkúrú iṣẹ́ ìjàngbọ̀n oríṣiríṣi ni mo mọ̀ ọ́n ṣe. Ọ̀gá ni mo jẹ́ nídìí ká gbá ènìyàn létí, ká lù ú bolẹ̀, ká kan lẹ́sẹ̀, ká ré e lẹ́pa. Bí ẹ bá wá fi mí sílẹ̀ nílé, tí ẹ̀yin gba oko lọ, kí ni kí èmi ó máa ṣe nílé rí? Kí ìyà máa jẹ èmi láàrin ìlú. Ṣùgbọ́n ṣá o, àṣẹ̀ṣẹ̀ wọn ológbò ní jìyà. Bó pẹ́ títí àtẹ̀kùpa, ẹ máa lọ, ìyà díẹ̀ ni wọ́n jẹ, tí èmi náà fi di ẹni ara mi. Mo fẹ́rẹ̀ tó ojú bọ́ná, tí ẹ kò ní lè máa fi oko lílọ ṣe kùkùlajà láti dẹ́rù bà mí. Ẹ̀rù kò kúkú lè bà mí. Èmi Tàfá Ìgìrìpá, Àjàó Àró, ọmọ Láwálé, ajámọláyà bí ọ̀nà oko nínú òjò wẹliwẹli. Èmi, ẹni tí wọ́n ń pète àti. Lápàdé ní, ó fẹ́rẹ̀ má sí ohun tí o kò lè mú ọ kí ara rẹ. Ṣé ti oko tí mo lọ yìí náà ni òun kí ara rẹ sí yìí? Bó bá di ọ̀la tí mo ti bọ́rí sóko, a ó máa wo ẹni tí ó máa ṣàròyé báyìí hàn. Ẹnu kì í ro ọ ni. Tàfá kọ́kọ́ dákẹ́. Nígbà tó wá yá, ó ní, ọ̀gá, ṣé ẹ kò wá fẹ́ dúró de Délé mọ́ ni? Ẹ̀yin lẹ ṣàrán níṣẹ́.
àná alánà yìí náà ló sì ṣẹ̀ṣẹ̀ ránni sí yín pé òun ti ń ròye díẹ̀díẹ̀, òun ti já ipa àwọn olè tí ẹ ní kí òun máa wá. Ó ṣàyẹ kí ẹ dúró dè kó wá fúnra rẹ̀ jíṣẹ́ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Àṣetán mà lóníṣẹ́ o, ẹnikẹ́ni kì í yin aláṣekù. Ẹ bá dúró kó wá jábọ̀ fún yín o. Lójú tèmi, Lápàdé wá rántí Délé. Ó mirí, ó ní mo ló tó gẹ́sẹ̀, oko ni iṣẹ́ mi wà. Ohun tó bá ní là á gbọ́. Bí baálẹ̀ Gbòǹtòló ti wí, Tàfá ní ta ni ẹ̀ ń pè ní baálẹ̀ Gbòǹtòló? Lápàdé ní baálẹ̀ ìlú Gbòǹtòló kì í retí gbọ́ ẹjọ́ tí àwọn ará ìlú rẹ̀ bá ń rò fún un. A máa tòògbé nígbà tí wọ́n bá ń rojọ́. Bí wọ́n bá wá bíi pé kí ní ṣe tó ń tòògbé nígbà tí àwọn ń sọ̀rọ̀ àtàtà bẹ́ẹ̀ fún un, á ní ohun tó bá wọn ní tiwọn ni wọ́n ń gbọ́ yẹn, èyí tó sì bá òun náà ni òun gbọ́. Bí Délé bá padà dé, ìwọ pẹ̀lú rẹ̀ ẹ jọ yanjú ohun tó bá bọ̀. Bí ọwọ́ yín kò bá wá ká ẹ ránṣẹ́ sí mi lóko. N ò lè mú nǹkan kan mọ ohun tí mo gbá mú báyìí. Adẹ́tẹ̀ kó ẹ̀pà, wọ́n ní kó dúró gba ènì. Ó ní èyí tí òun fi owó rà, òun tí rí ọwọ́ kó Délé ná. Ó rẹ Tàfá, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Ó dákẹ́ lọ sí i. Ó ń wo ọ̀gá rẹ̀ tó ń mu sìgá tó sì ń jobì. Lápàdé wò ó rẹ́rìn-ín. Tàfá oníkàntànkàntàn, onípòtòpòtò, oníkànkan. Bẹ́ẹ̀ ni ebi ń já Lápàdé jẹ níkùn. Àmàlà fẹ́rẹ̀ dé ṣá, èlùbọ́ iṣu, ọbẹ̀ gbẹ̀gìrì, ẹran ìgbẹ́, ẹ̀dọ̀ ẹran, àṣàmẹ́gun, ìgẹ̀ ẹran. Kí òun jẹ tán, kí òun mú ọ̀nà oko pọ̀n, kóun ra sìgá dání láti ilé kó lè dínwó sí toko. Obì kúkú ń bẹ lọ́hùn-ún, àti ń ṣòkú lọ́rùn. Oko ni yóò yọ ọ̀ràn ti àwọn olè kúrò lọ́rùn òun. Oko náà ni yóò sì bá òun gbọ́ bùkátà òun. Bí ó ti ń ronú báyìí, ẹni tó lọ dákà wá gbé e dé. Ọkàn Lápàdé balẹ̀ wọ̀. Wọ́n fi ìdérí dé àwo ọkà náà, ṣùgbọ́n Lápàdé ń gbọ́ òórùn ọbẹ̀ gbẹ̀gìrì náà níbi tó jókòó sí. Pírí ló ṣí ìdérí páànù náà tó sì rí òkè àmàlà gègèlè kan tó yọrí góńgó sókè láàrin ọbẹ̀ gbẹ̀gìrì bí erékùṣù ti yọrí sókè nínú omi. Ó ń horu tì í, òru rẹ̀ ń bi Lápàdé. Ẹran kọ̀ǹdùkọ̀ǹdù yọrí nínú ọbẹ̀ náà bí ẹja ti ń lúwẹ̀ẹ́ yí erékùṣù ká. Oúnjẹ tó máa yó ni, ojú la ti mọ̀. Lápàdé mọ̀ pé àmàlà náà yóò gbádùn gan-an ni. Ó gbé omi ìṣanwọ́, ó ń wéwọ́. Ẹnìkan kanlẹ̀kùn kókókó láti dẹ́kìn níta. Kí Lápàdé tó dáhùn, Dàdá yọjú sínú pálọ̀. Ó ní bàbá, ẹnìkan béèrè yín nísàlẹ̀. Kí ó tó sọ bẹ́ẹ̀ tán, ẹnìkan báyìí ta bíọ́bíọ́ wọlé. Ó mí hẹ́lẹ́hẹ́lẹ́. Ó rélulẹ̀ sínú àga onítìmùtìmù kan láì tilẹ̀ kí Lápàdé kú ilé. Ó ń rújú pọ̀, ó ń kérora, ó ń gbin, ó ń mí ìmí ẹ̀dùn. Lápàdé kò mọ olúwa rẹ̀ rí, ṣùgbọ́n ó mọ̀ pé dájúdájú nǹkan kan ń ṣe ọkùnrin yìí, mẹ́wàá ń ṣe é pẹ̀lú. Onítọ̀hún ní ẹ fún mi lómi mu, òǹgbẹ ń gbẹ mí, omi. Lọ́hùn lohùn rẹ̀ ti ń wá, kò lálẹ̀ kóróró. Lápàdé bomi sínú ife kan, ó nawọ́ rẹ̀ sí àlejò náà. Ó tún mú ìdérí páànù, ó dé àmàlà rẹ̀. Àṣé ohun tó nípọn ju oúnjẹ lọ ń bẹ. Ọkùnrin náà hàn ife omi náà pọ́nkán. Ó da omi inú rẹ̀ mu tán kíá. Ó ń dún gbùn-ún lọ́fun rẹ̀. Ó sọ ife náà sílẹ̀ bí ẹni pé ahá ni. Ìyẹn sì fọ́n ká ní tirẹ̀. Ó ń tàn yìnrìnyìnrìn nílẹ̀. Ọkùnrin náà kò tilẹ̀ bìkítà bí ife fọ́ bí kò fọ́. Ó ṣàmí lókèlókè ni, tí ojú rẹ̀ sì ń yí rigirigi bí ojú ọ̀gà. Ojú rẹ̀ wú gùdùgùdù bí ojú olókè ilẹ̀. Lápàdé kò tí ì bẹ̀rẹ̀ sí béèrè ohunkóhun lọ́wọ́ rẹ̀ tó fi ń wí pé Délé rán mi ní báwo Ládèjì, ẹ pàdé rẹ̀, ìpàdé ẹgbẹ́dá, aago 10, owó náà ó lé ní. Ẹgbẹ́ mi, wọ́n gún mi lọ́bẹ, ẹ̀jẹ̀ yanturu, mò ń kú lọ. Ọ̀rọ̀ rẹ̀ kò ṣàmọ́ ara wọn. Ojú rẹ̀ ń kù nàún sí i, ó sì túbọ̀ ń rẹ̀ ẹ́. Lápàdé súnmọ́, ó sì ṣí agbádá rẹ̀ wò. Ẹ̀jẹ̀ ti mu dànsíkì abẹ́ agbádá náà dárudáru.
ó rẹ̀ ẹ́ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. àmùrè kan tún wà lábẹ́ dànsíkí yìí, ó dàbí ìfúnjàá, wọ́n fi bo ọgbẹ́ yànmọ̀kànyànmọ̀kàn kan báyìí ni, ṣùgbọ́n kò bò ó tán. ẹ̀jẹ̀ pọ̀ púpọ̀, ó ń dà yàlòyàlò. dájúdájú ọkùnrin náà kò lè pẹ́ kú mọ́. ara rẹ̀ dàbí ẹni pé wọ́n ń da ìpọ́n sí i. Lápàdé kọ sí Tàfá, ó ní, Tàfá o. Tàfá sáré gìrìgì gòkè pẹ̀tẹ́ẹ̀sì wá sọ́dọ̀ rẹ̀. ó ní, àbẹ́ ẹ ti ṣetán nìyẹn, kí n sì yín lọ sọ́nà oko, kí n tètè wá padà bá àmàlà mi tí mò ń gbádùn lọ́wọ́. èmi bàrà òṣèdì lókùn, ọmọ inú rẹ̀ ló ṣe é jiyàn. mo yí gbiri dé, bá a bá jẹ̀kọ àdáríjẹwé. Lápàdé ní, ṣé ojú rẹ kò máa dùn ọ́? ó sì ń tò wìnìwìnì. bí Tàfá ti wọlé tó rí ọkùnrin tó rọ̀gbọ̀kú nínú ẹ̀jẹ̀ lórí àga, ó yanu pọ̀ǹgàlà. ó ní, kí leléyìí o? mo rọ́ ọ̀bẹ. nǹkan àrà rèé, abàmì ẹ̀dá rèé, sójà leléyìí, àbólè tó nílé jí mọ́ lọ́wọ́. àdúrà kò lè ran eléyìí mọ́, ó ti kọjá iṣẹ́ babaláwo àti toníṣègùn. èwo? Lápàdé ní, Tàfá, ojo orí ahun ni, àánú ènìyàn kì í ṣe ọ́ ni, bẹ́ẹ̀ ni ìwọ náà kì í ṣe igi. ṣé bí ojú ní rojú ṣàánú? tẹni tó dé la mọ̀, ta ni lè sọ tẹni tó yí kò tíì dé? wò ó nílẹ̀ bó ti doríkodò bí àdán, wò ó bẹ́nu rẹ̀ ti gbẹ fúrúfúrú tó ń pò kàkà. Tàfá rẹ ohùn rẹ̀ sílẹ̀, ó ní, ẹ má bá mi wí, ọ̀gá mi. ojú àánú ló ti fọ́, tìkà ló sì kù lágbárí. ojú àánú ti jò dànù, ó kù tìkà, ó kù tàtójúbọ̀, ó kù tìdẹ̀rùba ọmọ ọlọ́mọ, ó kù tàyọjú sí ibi tí. Lápàdé ní, kò sí nǹkan kan tó lè kún ọ lójú báyìí mọ́ láyé rẹ̀. bóyá o sì mọ̀ pé ọ̀ràn ló délẹ̀ yìí ni. ṣé o rí pé ọkùnrin yìí ń kú lọ nìyí? ibo ló fẹ́ kú sí yìí rí? bó bá fi kú sí yìí, ta ni wọ́n sọ pé ó parí? wọ́n á ní, ẹni a bá apá lọ́wọ́ rẹ̀ náà ló fa ìtànya. àfi ká yára gbé e kúrò ní ilé tiwa kíákíá. bí ó ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó dárúkọ Délé, ó sì tún dárúkọ Báwo Ládèjì. ibì kan báyìí tí mo ní kí Délé ti máa pàdé mi nígbà tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ láṣìírí. Délé fún àwọn olè tó ń wá nìyẹn, Ẹgbẹ́dá ló sì ti fún wọn. nítorí náà ló ṣe fẹ́ kí n pàdé òun ní Báwo Ládèjì, ká wá jọ lọ sẹ́gbẹ́dá. iṣẹ́ tìrẹ ló wá kàn báyìí. sáré lọ sí títì kó lọ dá takisí kan dúró kó gbé wa lọ sí Báwo Ládèjì. ọmọ awo ni kó wá o, ẹni tí yóò lè ṣe iṣẹ́ náà ní bòńkẹ́lẹ́. ọ̀gbẹ̀rì kò lè ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ o. má sì ké sí ẹni tí ẹnu rẹ̀ lè jò ó. ojú àánú ti fọ́, tìkà ló kù. a rí i pé nǹkan tí Lápàdé ò fẹ́ ṣe tó fi fẹ́ sá lọ sí oko, òun náà ló fẹ́ padà wá ṣẹlẹ̀ sí báyìí. ta ni ẹni tí ó wọlé pẹ̀lú ọgbẹ́ lára? ṣó padà kú àbóyè? ta gan ni Délé tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí? níbo ni Báwo Ládèjì? ṣé Lápàdé, Tàfá àti arákùnrin tó wọlé pẹ̀lú ọgbẹ́ lára, ṣé wọ́n dé Báwo Ládèjì láyọ̀ àtàlàáfíà? àbí wọn ò débẹ̀? kí ló ṣẹlẹ̀? a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí lẹ̀ tí ì rí. ìpàdé tún di ọjọ́ míì, ọjọ́ rẹ̀, nígbà tá a tún máa tẹ̀síwájú nínú ìwé tí àkọlé rẹ̀ jẹ́ Àgbàlagbà Kan, tí olóògbé Olóyè Ọládèjì Òkédìjí kọ ní ọdún 1989. gbọ́ngbọ́n yóò tún kàn sí i. ire o.